Ẹkú ìkàlẹ̀ gbogbo ẹ̀yin ìyá mi káàkiri àgbà ńlá ayé, gbogbo ẹ̀yin búrádà mi, gbogbo ẹ̀yin ìyá alé, ìyá àgbà, gbogbo yín mo kí wọn lólódì gan. Àìkérékéré ká má lẹni ta jùlọ, ẹ̀yin ẹlẹgbẹ́ mi ẹkú ìkàlẹ̀ o, ẹkú àtàárọ̀ bóò lójú ọjọ́ á dára fún wa. Ànígbáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ànígbáyé wá wòrán ẹlẹgbẹ́ wa. Ilé ẹgbẹ́ wa bá ti mú rẹ̀ á máa fọwọ́ mú. Gbogbo ẹ̀ wá bá ti náwó àwa náà máa bá wọn ná, àní ná dúmẹ̀ o, lágbára elédùà. Tó ẹ̀yin ìyá wa, ẹ̀mí wáyé bẹ́ẹ̀ o, ẹ̀sìn mi lọ bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ kì í gbódò kọ́ yàgàn. Ọmọ yọyọ ní aládi. Gbogbo ẹ̀yin obìnrin tẹ ti wọlé ọkọ tipẹ́. Àbẹ́ni tó kúrò nílé ọkọ kan tó gbalé ọkọ míì lọ. Ọlọ́run ọba ọba àláwùrà yóò bá mi bí ohun ìtùnú. Sí ojú kálukú gbogbo wa. Ọlẹ́ ayẹ̀ yóò sọ nínú yín. Ẹ ní gbélé akọ bẹ́ẹ̀. Gbogbo àwọn pẹ̀gàn-pẹ̀gàn wọn ní lágbára lórí yín o. Ọ̀tá ò ní yọ̀ yín o. Tó aláyìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ obìnrin. Ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ obìnrin. Àwọn ayé máa fi ja obìnrin lógun ni. Aláìwá wá lọ́nà méjì. Bí sábà máa wá fún obìnrin jù, àwọn obìnrin ló ní. Obìnrin ló ní. Tí a bá ti wọlé ọkọ látọjọ́ tó ti pẹ́, tí bá ń lárú àláì pé òun fún ọmọ lọ́yàn ọmọ ìkókó, òun fọmọ lọ́yàn lójú oorun. Aláyé yìí kò dáa rárá. Àwọn ẹni bí máa fi sún ìrìn àjò èèyàn síwájú ni. Ìrìn àjò ìdùnnú ẹni wọ́n máa sún sun síwájú ni. Ọmọ tó yẹ kéèyàn máa fún lọ́yàn lójú oorun àbí lójú ayé, òun ni àwọn ẹni dídá padà sójú oorun yìí o. Oore tó yẹ kó máa tẹ̀ ọ́ lọ́wọ́ lójú ayé tí gbogbo ayé ọ̀ máa bẹ iyọ̀, òun ni wọ́n bá gbé sójú oorun yìí o. Ayé ò ní foore wa fúláàṣì wa o. Wọn ò ní lẹ́nu lórí ọ̀rọ̀ ayé wa o. Wá gbọ́ o. Ìyá tó ti bí ọmọ, tó ti sọ̀já ọmọ nù, tí ọ̀fọmọ lọ́yàn mọ́, títí wọ́n ńlá làá pé òun fọmọ lọ́yàn. Tó yìí ti sábí amọ́ kalẹ̀ rẹpẹtẹ, ṣàdúrà lórí àwọn ọmọ rẹ kó sípè so ṣe fàárà. Ìwọ náà tọ́ wá lárú àláyì, tó sì ń wojú olúwa wípé òun fọmọ lọ́yàn. Tí ó sì tí ì sí èso kankan lẹ̀ fún ọmọ àbànújẹ́. Mò ń jẹ́ kó yẹ ọpẹ́ láìpẹ́ láì jìnà. Ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú rẹ̀. Ọlẹ̀ ayọ̀ yóò ṣe kí ni? Ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú rẹ̀. Sọ ọmọ ohun tó wọ́n máa ṣe, wọ́n sábà kórìíra ẹnìkan. Gbogbo ẹ̀gbẹ́ tó bá rí máa fi mọ́ra máa gbà wẹ̀. Tó ọ bá wà nípò oko ní ọgbẹ́nú tó lóyìnbó ń pè ní ọ́sà máa ṣe sàárà dáadáa. Ọba rẹni tó bímọ yọ̀mọ raṣọ ọmọ fún. Máa ṣètọ́jú àwọn ọmọ wẹ́wẹ́ má kórìíra àwọn ọmọ. Máa ṣètọ́jú àwọn ọmọ wẹ́wẹ́ má kórìíra àwọn ọmọ. Láì pẹ́ láì jìnà, láì làgbo, láì fọ́kọmu, láì lólúbúlúbú ojú ọlọ. Ṣùgbọ́n o sùmọ́lé Olúwa o. Tọ́ bá jẹ́ Mùsùlùmí má fi tàjúùdù lẹ̀. Tọ́ bá jẹ́ Kìrìsìtẹ́nì má fi chọ́ọ̀sì rẹ̀ lẹ̀ o. Tọ́ bá máa lọ o. Inú omi lẹ̀ bá máa ṣàdúrà sí ni. Àǹtú ni wọ́n máa hàn fún ọ máa mú. Ṣùgbọ́n máa ṣàdúrà dáadáa. Láì pẹ́ láì jìnà, wọ́n lè ayẹyẹ ọ̀sọ̀ nínú rẹ̀. Èso tó lọ mú òun ni kọ́ sá máa fi ṣe sàárá. Irú èso wo bí ọsàn, bí àgbálùmọ̀, bí apu, bí èso tó bá ṣàti ní kóronú, òun ni wọ́n máa fi ṣe sàárá. Láì pẹ́ láì jìnà, wọ́n lè ayẹyẹ ọ̀sọ̀ nínú yín o. Ire o, ìrètí gbójú ọjọ́, ìjọba wa ju wa. Ṣùgbọ́n ẹni tó bá ń lárú àláyé, a kì í máa ṣe adìẹ dàbí lóògùn ni mo fọ lẹ́yìn o. Tọ́ máa wọ ibi sí ọmọ làkejì. Tọ́ máa torí ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ wọlé oníṣègùn òun tó kú ọkù kọ́ yẹn o. Dáadáa ló kù kọ́ máa ṣe. Kò dupájú tẹ̀rẹ́ lẹ̀ fọlọ́run ọba rẹ̀. Kọ́ máa ṣe ọlọ́run ọba rẹ̀ pẹ̀lú ẹnu mímọ́ ìlú mímọ́. Tì má máa ṣalátakò fẹ́dẹ̀ ẹgbẹ́ rẹ̀. Tọkọ̀ rẹ̀ bá ti fẹ́yàwó kan tẹ́lẹ̀. Tọkọ̀ rẹ̀ tó sì ní àwọn ọmọ lọ́dọ̀ máa tọ́jú wọn dáadáa. Máa sì ṣe pé ìwọ ló bí wọn. Má máa bí oore tọ́ máa ṣe fún ọkùn. Lọ́lọ́run bá ti ń rí ọ bí èèyàn náà máa rí o. Má máa bí àwọn ọmọ yìí lọ́wọ́ láti lè má máa ṣoore fún wọn. Sì má rèrò aburú sí wọn pé kí wọ́n má gòkè kí wọ́n má ga. Àwọn Yorùbá ní orí ọmọ ní pọmọ wá ọ̀rọ̀ ọmọ láǹgidi pọ́ o.
to ba ti se somo omo eni eleni be lo lowo oba oke yo wa ni ati na yo do lohun laipe ore wa aye o le ti flash wa o emi omo yin na ni o dupo na omo aye dare baba ogbon omo odo agba olooto abala ituma ala lolokan ojo kan 0032983298 eyin adara ko mo a lori eto whatsapp group ma ko kankan le fun mi o si ma fi whatsapp ma fi ohun le fun mi o ma fi whatsapp call fun mi pe mi direct latori phone re ko si dara ko mo a lori whatsapp group ko ko re be ko si gbe number re si a address be adu ayin ogba o e ba ni bere kan lori akose jaye ni lori oro ose yin lori oro alafia abanimo npa re a so pe bi o si je ni adu ayin ogba o country yo wo te ba wa te ba be wa se a fi ran awon tin gbe e ewuranse won gbe yo si dodo yin ire kabisi